bo iba are ona ka kan fo le yoruba won fe ba gbogbo wa soro eh hello pole olosu ke pe o logun ofe o logun ofe o ase se lagbara na aro ilonu ase olodumare ase olodumare ase bo ta are yin odi o ta ni mo nba soro yi Aare ona kaka fo Yoruba le nba so iba Gani Adams lo so iba Gani Adams Aare ona kaka fo ke dogun le Yoruba yeeni e ka bo sori eto yi esi awon eyan fe gbohun yi koju kele si mi kin bi iba Aare ona kaka fo nbere iba Aare ona kaka fo awon eyan le tutu pa lori oro tin sele yi e se ni bo le wa nigba Sunday ti o tutu to gbegbese to ni agbara tene ko fe egberi ni bole yin wa sa eyin lo lori ogun generalism ni yin nile Yoruba won ni bo le se akawo gbera te se nkankan to fi di wipe Sunday Igboho lo gbegbese ah awon to fa ni lo tutu pupo ju eh boya awon omo to ibi ti o sin bo ni ehn won de mo so nkan ti mo di se nile Yoruba lati bi 28 years 28 years. Welcome on, we say, Oro Kiyogun. Yon du toko ja, Moshidasi. Ahem. Emi ni awon lu kishikpe. Lori awon criminal Fulani S-men. Edron na awon, awon kisi lo pe yin? Awon kisi, awon yon kisi. Awon, eyin ne koko pe? October. Ahem. Awon pe, lori awon criminal Fulani S-men. Ton da mwon ni... forest reserve or your national park to an ikishi igbese wo le wa gbe ngba na won se ko won ton gbowo tawon loyibo pe ni kinpin emi ni mo order awon opc ati awon lode pelu vigilance pe kon lo flush won jade nbe eyin le ata sise yen ton ni jo saturday oru saturday si sunday eh sunday go na wa lo sibe ni jo thursday o lo se ti e emi mo ba re salam lori awon Fulani to ti ko si gbogbo igbo ora ayin mo re salam lori ti gbogbo aye mo and ti e ba wo ta ba ka ba wo paper to ni ko bi 2 weeks ago ayin e gbo pe awon Fulani kan kidnap awon to lo si Lausa lati na ra nkan be ni awon bi mewa ninu oko be ni awon opc ati amotekun ati vigilante pelu olopa awon vigilante awon pc atawon amotekun lo gba won ani to ba ti mo nkan to npe ni itan je soro dele won lo bi oro kan le e so le to ba wo opc lo stop badu to nfi okuta npayan ni eko ati ogun state ngba to wa awon olopa o ka mo opc mo pe awon badu ti npayan leko lati bi 3 weeks pere la bi stop gbogbo kini e ti ni o sele mo de ni are gbogbo agbaye le mo nba soro ni igba ti awon kidnapper kan to wa lati Niger Delta to gba gbogbo pesa gbogbo ona badagri opc na lo lo flush won gbogbo nu le to di ilu to ti ko to le ni 600 to n ku awon eyan to n pa eyan to ti pa lepanat army awa la lo flush won pelu support ojo cantonment excuse sir gbogbo agbaye le mo nba soro yi sunday gbo aburo wa ni e so pe ibi to di sise yen ipe na ni omo ibarapa ibarapa ti yogun ko si yato ni nibe nipo o se olori ogun na lohun na nkan to se inu mi dun si kabiyesi olo ebe ri ko so pe gbogbo kan to se are mo pe se nipa to wa se sa di mai bo te je ko di pe to di ba mi soro ni logo fe o igba to di ba mi soro gbeyin ni October o a de rira gbeyin ni 2013 sugbon o so pe are mo pe se gbogbo to se un inu yin dun si baba bẹẹni kabiyesi inu mi dun si logun ofe eni ko le sise to wa nle itan eba sise gbogbo ilu ni o ba de stage kan gbogbo awon olode ni gbogbo ogbola ma ibo
Ninu shoka ninu Ibadan lo ti lo jo ile
Wọ́n ní tí kú Yorùbá pa ní òde ò lè pa ní. Tí àwọn Yorùbá ò bá sílẹ̀kùn mí ìtẹ̀bí nígbẹ́ Fulani ló ṣe. Tí ọmọ Yorùbá ò bá sílẹ̀kùn wọn ní lè jolí ẹ̀ láàrin ìlú bẹ́yẹn. Fẹ́ni tó ṣe nǹkan ribiribi ribiribi gúdúgúdú ya mẹ́fà fún wọn bẹ́yẹn. Nílẹ̀ Yorùbá. Láàrin ìlú ìbàdàn bẹ́yẹn. Sòbí tí èèyàn bá jà fún ilẹ̀ Yorùbá. O gbọ́dọ̀ fọgbọ́n ṣe, o gbọ́dọ̀ fi làákàyè ṣe. Torí Yorùbá máa ń fẹ́ jẹ́ kẹ̀yàn ní òkìkí wọ́n ti fi rúbọ gbẹ̀yìn ni. Kábíọ́sì Olódùmarè. Lógún ọfẹ, mo gbádùn yín pọ̀ láàárọ̀ yìí, ẹ̀mí yín ogun. Abájọ tí Sunday ti máa kọ yín ayín tí máa fewé bò. A ní bàbá Aare ọ̀nà kákàǹfò. Ẹ̀gbọ́n àwọn ni èèyàn àwọn ni, bàbá àwọn ni, olórí ogun ni. Ó sì ń gbé yín lárugẹ. Ọlọ́run ò ní dàárín ẹ̀yin àti ẹ̀rú. Gbogbo ẹ̀ náà la ń gbọ́. Ìdí nìyẹn tó ẹ pé àwa náà ò ní filẹ̀ síbi tó wà yẹn. Kábíyèsí Olódùmarè. Ìdí nìyẹn tó ẹ pé gbogbo support àwa bá ní lágbára la gbọ́dọ̀ fi support ẹ. Gbogbo support tẹ bá ní lágbára lẹ fi support ẹ. Ọ̀dà adúpẹ́ ẹ̀mí yín ogun àdúrà yín ọgbà. Life and Directly títí ọ̀sẹ̀ tí ń bọ̀ á gbé kámẹ́rà wá ká yín mọ́lé. Ọ̀rọ̀ pọ̀ mo fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé yín. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé yín. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ títí tẹ́ ẹ fi dọ́dọ̀ bàbá bàbá Fáṣehùn. Bẹ́ẹ̀ ṣe kú òǹbẹ̀. Bẹ́ẹ̀ ṣe dádúró. Bẹ́ẹ̀ ṣe jàrí ọ̀nà kákàǹfò. Quality tí ẹ rí lára yín. Èé ṣe tọ́jọ́ pẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀yìn ọ̀takò kankan nù mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀sẹ̀ tí ń bọ̀ láṣọ. Ibà Gani Adams. Ẹ̀ẹ́tako Mùsùlùmí. Ẹ̀ẹ́tako ẹ̀sìn ìbílẹ̀. Ẹ̀ẹ́sìn tako Kìrìstẹ́nì. Mẹ́tẹ̀ẹ̀ta. Mo wà Libra lórí gbogbo religion mẹ́tẹ̀ẹ̀ta. Mo gbọ́ pé ṣẹ̀ṣẹ̀ jẹ́ apostu ni sà. Bẹ́ẹ̀ni, honorary apostu ni wọ́n fi yẹ mi sínú ṣọ́ọ̀ṣì wa ni o. Wọ́n fi yẹ yín sí ni. Honorary padà jẹ bàbá àdínì náà léyìí tẹ̀ ń bá bọ̀ yìí. Mo ti jẹ bàbá àdínì tẹ́lẹ̀, mo ti jẹ ààrẹ àdínì ní Amúwọ̀dọ̀ Pinpin Central Mall. Ẹ ti jẹ bàbá àdínì. Mo ti jẹ kọjá. Wọ́n àwọn míì tó ń sọ̀rọ̀ wọn ọmọ kankan ni. Ọ̀dà. Mo ti jẹ oyè Mùsùlùmí méjì. Ọ̀sẹ̀ tí ń bọ̀ à ń kó. Mo ti jẹ bàbá ìjọ ní World Assembly ní Àkúrẹ́. Ọ̀dà. Kó tó di pé àwọn ṣọ́ọ̀ṣì wa. Ọ̀dà. Wọ́n á fi họ́nà mi pé ewo ni kí Aare ọ̀nà kankan fò wọnú ṣọ́ọ̀ṣì. Mo máa jókòó síbi tí ordinary members wà pé ipò ilẹ̀ Yorùbá yẹn ti lágbára. Àwọn ò lè máa wò mí ordinary members. Àwọn gbọ́dọ̀ fún mi lápọ̀sùn yẹn. Láti jẹ́ pé kí n lè jókòó tí àwọn ní ọ̀tà. Ìdí nìyẹn. Lógún ọfẹ́ o, gbogbo òdua nílẹ̀ Nàìjíríà àtàgbáyé ní ń wòye. Àwọn OPU wọ́n ṣe dànsákì. Orí kíní Facebook yìí ó ti kú ọ̀fẹ́ fàya pé wọ́n ti ẹ̀gbọ́n ọ̀gá wọn. Inú wọn dùn, ara wọn sì yá gágágá. Ọ̀sẹ̀ tí ń bọ̀ á kó kámẹ́rà wá Life and Direct. Á gbé yín tẹ́ bá gbogbo Nàìjíríà sọ̀rọ̀. Ẹ ṣe àdúpẹ́ o, ẹ pẹ́ fún wa o. Yes, ìyá wa nínú ọ̀rọ̀ tá à ń bá bọ̀. Èwo lẹ̀ ń gbé wà yìí, èwo lẹ̀ ń gbé wà rẹ́kọ̀dù dà. Ìyá wa nínú ọ̀rọ̀ tá à ń bá bọ̀ kí bàbá Lógún ọ̀fẹ́ tó wọlé. Ẹ ń sọ̀rọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ alárojẹ àti kọ̀máṣíà. Bẹ́ẹ̀ni, a sọ pé ọ̀tọ̀ ni kéèyàn máa ṣe àgbẹ̀ pé ó dàbí ẹni tó kàn ń gbin pákí lẹ́yìn ilé ẹ̀. Kéékèèké. Kéèyàn kàn fẹ́ fi ṣe mọ̀ yín ó ń ṣe àgbẹ̀ náà. Àgbẹ̀ gidi, àgbẹ̀ tó ṣe filọ́mọ lọ́wọ́. Àgbẹ̀ tó ṣe bọ́ odidi ìlú. Ok. Irú àgbẹ̀ táwa ń sọ nílé iṣẹ́ extra large. Lọ́dọ̀ yín tí a bá gbé ẹrọ kan, géńdé Ọlọ́run ò lè dàgbé, kí lẹ fi ń bọ̀ wọ́n? Ọ̀dọ̀ wa ṣe rí nǹkan natural tán. Àwọn ò tiẹ̀ wá ń lo kẹ́míkà ń fún wọn lábẹ́rẹ́ kankan àbí nǹkan. Just natural thing. Bó o ní ẹsẹ̀ wà ń tóbi tó bá ń. Ẹjọ́ sà, tá a bá padà lọ wo Quran o, Bible o, nínú Garden of Eden, nígbà tọ́lọ́run dá gbogbo àwọn kìíní. Ó ní ètò tọ́lọ́run ṣe sílẹ̀ natural organic way. Àwọn nǹkan yín organic ni. Bẹ́ẹ̀ ni natural, àwọn ò ń lo kẹ́míkà. Ṣẹ̀mọ̀ gbogbo àwọn kíní yẹn ó ń ṣara ní jàǹbá kò dá fara. Ẹlẹ́fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa báwọn èèyàn ṣe lè darapọ̀ mọ́ yín bí wọ́n ṣe lè máa rówó yín tí wọ́n sì mọ ṣiṣẹ́ wọn tí wọ́n sì máa rówó tí wọ́n mọ sùn tó wọ́n mọ wọlé fún wọn.
ati en se promo kan ni se mo ko lo promo wo le nse lowo Nigeria na la nso bayi ni lo wa nle bayi ni odun to koja ngba ti Nigeria pe 60 ai mo ya won eyan ni oni nkan to ton fe fi celebrate pe ki lo wa ninu Nigeria ta celebrate 60 npa se mo o tun wa lo jodun ti covid 19 tun ba won eyan fa repete ai mo ya won businesses ni o se mo but a wa ni le se extra la jawo pe ninu gbogbo e na ope lo gbodo ja si odun 2020 yen ti Nigeria pe 60 yen a gbodo fun awon eyan wa awon lolufe wa ni idi ti won fi ma ran ti odun yen si dada ohun lo wa mu wa ta fi wa gbe to yen kale wi pe a mo wi pe gbogbo awon eyan ni fe si sagbe te ba wo half of my Nigeria awon eyan ni fe si sagbe but tori awon idojuko to ma nwa nbe yen ohun lo nle awon eyan sa ninu ise yen Olorun de fun wa se ni le se extra large farms pe awon idojuko yen Olorun ba wa bori e e ti mu gbogbo idojuko yen ko nbe so awa na wa je bi ategun ti awon elomi na le tegun lati le je ki ise agbe ti won na ko di aseyori ohun la se ali bi Nigeria se je 60 years yen ina e ma ran ti ele a fe fun eyan 6000 nile ofe eyan 6000 beni ile ofe beni plot melo 6,000 plots. 6,000 plots. Benny. Lofe. Ofe. Ah. Bo lese se. Awo de lo ni titi aye raye. Bo lese se. Ise gba fe pada wa gba pada leta. Bo lese se. Awon eyan ti gba repete. Ah. A n invite yin to ba di on the 6th of March nsin. A n lo soko yen gbogbo awon eyan to ti gba we eri won ni paper. A mu won lo sori oko won. Awon to ba wa ni lo le ofe yi number wo ni won ma pe yin si laaro e laaro e te ma gbe fun ra yin. Nsin bayi 0809 0809 20 93 93 444 444 Benny Farmers Anusi lo wa lori number yen. Uh-huh. Ti ma ba soro. Oh, yeah. Ti number ti yen ba wa busy won tun le pe 090 90 again 90 93 93 84 84 85 85 Oto ni pe keyan ni le. Se ri problem to wa Nigeria. Olorun fa wa na ni anfani ati wa loke oko fun awon igba die. Ko to di pe apa. Awon eyan wa pe yin nu. Be ni owo mi ko di fun yen wa. Awon ko to di pe awa pada wa da ile ise le ni Nigeria. Awon eyan wa ki se ile ni kan ko ni problem. But bawo la se le je ki ile wa ko wa productive. Eri pe te ba travel out te ba lo sawon ilu to nife si sagbe e fe le ma ri ile kankan ti o si nkan gbin lori e to wa productive. Yes, putting our land to effective and productive use. Oun ni problem ta ni Nigeria. Eri ile repete won ni be yan ba fe sise oko tabi o fe da farm nle eyin je bi consultant te yan le mu lo pe te yan le wa ba pe ona wo ni gbegba te si la yan loye. Beni an se anse idojuko kan pere la kan ni ninu yen ti awon eyan ba ni oko kakiri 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 to fe ka wa ba won se kakiri kakiri be se po le ma se se so awa ma nko ti wa papo soju kan won ni bi 6000 won ni bi 6000 staff le ni tin ba yin sise te nso wo osu fun lo so osu agbara olohun ni sa agbara olohun ni monitoring ni ise agbe need eni to ba fe sise agbe to ba ti mo ko won ni le moju to ko iru awon nkan wo le nsin loko yin eh awa na kuku tun sin malu nsin malu sugbon ba se se malu ti wa lori ile wa eh je won ma da kaakiri a ti provide ile to wa enough o si meta meta la man transfer won from one place to another so ko to pada de itan koko je yen ibe yen a ti ti wo pada eh gbogbo kini se se o leto these things are achievable won se kaakiri te ba de France. France is one of the countries to pe won se ise katori erin yi oda e ba mi e ba mi e ba mi e ba mi so number ta won eyan le pe yin si papa julo nipa seminar te fe bere yi seminar wa ni ilu Ibadan fa won to n gbo wa lati Ibadan o Saturday to n bo number 141 ni opposite Liberty Stadium. Saturday to n bo. Saturday to n bo February 6. Okay. La fe se seminar yen. Awon to ba n gbo wa lati Eko 82 Allen Avenue ni Keja. Okay. Ile ta na n fun awon eyan yi ki se pe ro ni ati fun many many people already. Ti won de ni certificate of occupancy lowo. Beni ta de tun si n fun awon eyan. Ki lo de n ba awon eyan nle. Eyin o ni de ni. Eh
e je kin so asiri be fun yin yato si pa fun won nile a tun ko won ni practical training ofe na ti ni gbogbo awon nkan ton wa ngbin ninu awon oko yi no awa la tun ba won ra pada won ni ni odo yin lota won ni e da lu kan te be ni be ni agritech city la won ni te eyan ba wo be eyan o le fe serin e ma to lo le gbe eyan e le fe serin ton ni jo kan o ninu ilu bi te da te eyan ma sonu sona ni o eh kabiyesi olodumare oda awon number wa satedika pe e pe awon number yin 0809 eba 20 93 444 emi na fe gba le temi o ni awon nkan teyan ma ta ba fun yin nile awa tun ko la ma ba yin san wo sise to ma ma sise e mo wori gbogbo e ma salaye gbogbo e fun wa a ma salaye fun to ba tin pe wa 0809 20 93 444 ileshe extra large farms ati 090 90 93 8485 awon to wa nlo ebo ni sawon le darapo mo yin dada ani egbegberun lodun yi ni kan ti ko ba nse tori covid ni odun to koja atun ma lo nse seminar wa loki okun ba se lo sa america la ati america ti ngbo yin ni london ti ngbo yin ni ki won pe number yin e pe awon number yin whatsapp be ni +234 834 8092093 444 tabi kan lo sori website wa oni live chat button kon be te ba ti click button yen e ma ma ba won eyan wa so kini www.extralargefarms.com extra large wa ko ni e ni bere o www.extralargefarms.com adupe adupe pe oko e se akolo wole olotu o ma adabanija mo nlo apa kini sokutu wo wore apa keji nbo te ti gbohun sunday bo bo ni le se jona awon igbese wo lo tun gbe se won mu ni abi won o mu apa keji e fun mi 10 minutes mo fe sare mu kan mo fe oti ko o mo fe sare mu ti won o ti jeun aro mo fe lo le jeun ki mu ti 10 minutes time mo nbo wa pelu jago jago sunday bo olori ogun ko gbodo kan ogun e jagun jagun lo nbo o agboro ologun ofe gani adams ton o ku sunday igbo ta fe gbohun e iyan lapa keji so kutu wowo loni ni ko ni dola e le nbe won o ade yi ni ka lo fola sugbon kin to mo lo e mo gbagbe ile ise to gbe mi wa awon ile ise to gbe mi wa okan ni ile ise te ba pade extra large nigeria limited awon ile ise kan ninu awon ile ise to gbe mi wa nu ile ise elekeji ninu awon ile ise to gbe mi wa ohun ni ile ise ultra global logistic awon ti won ba yan ko eru wole latoki okun ba ba si nsoro nipa ultra global yi gbogbo nte ba fe ko wole lati America ni lati London ni o gbogbo lukilu te ba ti fe ko nkan wole abe fe ko nkan wo ilu Ebo owo kan ni o papa ni won ba yin se ise ile ise ultra logistic e je nsare fun yin number awon kin to ma lo eyin ile ise ultra logistic awon ni ile ise to fi dollar gbe mi wa laaro yi o ye ka polowo won die ka to pada tori wi pe yini yini keni o se mi ultra logistic ile ise ultra logistic a polowo won e si gbo number te mo pe si tori wi pe aifoke olore baje o a ki se kini aifoke olore baje ile ise ultra logistic a polowo won a da ko ile ise won gbogbo ibi ti an ti wa nti won se nbe gbogbo e le farabalẹ gbo eyin ta n soro nipa sunday igbo iwo to mo sunday igbo to riri eyin loje n pose photo temi ati e ya lesin ni ile tuntun global ultra logistic lagos lances here and ocean freighters gbogbo n te ba fe gbe ko si beru on ti le to ko to te ko da ka fe gbo ko ju omi e pe number yi +234 706 89 33 444 +234
706-893-3444 tabi plus 234-805-794-4499 plus 234-805-794-4499 gbogbo n te ba fe ko e ba fe karu lati Nigeria soke okun yours truly owo kan ni oro ti se go ba ni mo nlo wa mo nbo wa apa keje part 2 loni le gbo gbogbo oro te fe gbo lenu Sunday bo e gbo